lati January ta fi wa wo November yi ibanuje mo lohun ozo ge isi bo dupe ti ba jaro ti ko le ri pe ka dupe ma gba soga o ese lo ndu mi ori ri tan to ra pa lo ti ku to ja wi pe ko si laye o ki lo lu ku to ja pa lo so ge ti gan emi na re te bo na o lo se da wa sare na we ti le go re ni to je lo ra na ibanuje mo lohun o be da tori ga ri wa mu bẹẹni sọpọ ẹjọ mélòó làwọlò pàtàkì mélòó làwọlò ṣògo ní ayé àbí wò ó wíri ọlá ní tòun ṣe ká tó ló ṣàṣe pé wọn ò rántí sọ fún ẹmí pàṣípàpọ ló ṣe wọn ní ìgbésẹ òkè kọrin ibi làwọn tó ń kàn ọhún jì torí wọn kéré ní ilé ìjà àwọn òtún dáhùn pẹlú ìlú ilé ìjà kí tọ́jú ilé ayé ṣe bí inú ọ̀tá nùgbọ́ ẹsẹ̀ ló tún bí ìṣòro gẹ̀yìn ti mo dúpẹ́ tó bá jẹ́ mọ́ lẹ́sẹ̀ wọn lè ṣọpẹ́ ṣògo ti lọ torí nílé ayé ni mo dúpẹ́ ẹ̀ àìmọye ẹ̀yàn tó ti kú ìbànújẹ́ mọ́ ní ọ̀dọ̀ gẹ̀yìn ti mo wá dúpẹ́ pé mo rọ́jò ìní ìṣòro pẹ̀yẹmí torí kì í tó délé ayé inú ọ̀tá nùgbọ́ o mo gbà fún ọlọ́run ló jẹ́ pé mi gbàgbé nìyàn ẹni tí ó gbà fún ọlọ́run báwo ni ó ṣe gbàgbé èèyàn èmi náà kàn sí bọ́lọ́run ló ṣẹ̀dá mi náà o pé mo rọ́jò ní ìṣòro gẹ̀yìn ti mo dúpẹ́ ṣògo kí ló dùnkù tó jọ pé ẹ lọ pa kan dá tó bá jẹ́ mo lẹ́sẹ̀ wọn lè sọ pé ṣògo ti lọ lẹ́yìn sọ pé èmi náà kọ̀ ọlọ́run ló dá mi yìnyín torí kí tó délé ayé inú ọ̀tá nùgbọ́ mo gbà fún ọlọ́run arọ tó bá wú jì yìí o tó bá jẹ́ mo lẹ́sẹ̀ wọn lè sọ pé ṣògo ti lọ ìbànújẹ́ túmọ̀ ní ìṣòro gẹ̀yìn ti mo dúpẹ́ ìwọ náà kọ̀ọ̀kan lọ́lọ́ ra ẹ̀mí wa torí pé tó tẹ̀sí ara náà ta làárọ̀ tí ó lè rìn ṣògo ló ń kọrin torí pé kí tó délé ayé ṣe nínú ọ̀tá nùgbọ́n mo délé ayé tán inú gbọ́dọ̀ ní ìwọ̀n ní àárọ̀ tí ó lè rìn ṣògo sì mo dúpẹ́ ọlọ́run mo dúpẹ́ torí kò tí mo wà ìwọ ló ṣe é dáhùn mi ṣògo tí bá a dúpẹ́ bóyá láàyè borí ni ṣògo sì mo dúpẹ́ ọlọ́run bẹ̀rẹ̀ ìdí torí pé lọ́làwọ́ bá ti ilẹ̀ ìdí wọ́n lè gbàgbé gbogbo wáyé rí àárọ̀ tí kò lè rìn mo dúpẹ́ torí pé gbòógì kò tá a bá ti wà ṣògo sì mo dúpẹ́ ọlọ́run orí mi lára ilé rìn kò tó ní kíkọ́ rí ọlọ́run bọ̀ lẹ́ òjijì ẹnìkan ìjáwádé ọ̀pọ̀ èèyàn ló jẹ́ jọ mọ́nà ìyẹn ló jẹ́ kí n ṣe ọlọ́run ọba ọ̀gá ogun ìgbókùnrin obìnrin kan bẹ́ẹ̀ ní kalẹ̀ ìbá fóyún ó pẹ̀lú aṣẹ́ ẹ̀dí torí òjijì ti dé mo fẹ́ máa pèdí ara ẹ̀jẹ̀ kò yẹ wá léèlì kó máa ṣe ìyẹ̀sílẹ̀ o gbọ́ná tá a bá fọwọ́ tún bọ́ mọ́ wí ẹ já fi tòsí fámọ́ra àní tá a bá fọwọ́ tún bọ́ mọ́ wí ẹ já fi tòsí fámọ́ra ọmọ tá a bá kọ́ tí ó wà bẹ̀kọ́ lóbìnrin tàkọ́tà èyí tó bẹ̀kọ́ tó dẹ́rùn lò ìlú kọ́ máa ń ṣàn fún wa education is the bedrock of any country yẹ̀yà ẹ̀kọ́ ṣe pàtàkì ó ṣe kókó ẹ jẹ́ ká gbìyànjú ká fọ́ ọmọ alẹ́kọ́ tó yẹ kúrò kí wọ́n lè dẹni gíga lẹ́yìn wá ọ̀la lásìkò ìgbà yẹn á ti rẹ̀ wá o aago mi lè ṣàṣókè sòdò mọ́ rárá àwọn násùn kan láti máa ṣe ìtọ́jú wa wò bó kété bá dàgbà tán ọmọ ọmọ ẹ ló kù tí a mú làwọn àgbà wọn tó ṣe rí òwe ẹgbọ́n ló ṣe bẹ́ẹ̀ ló ṣe rí o nílẹ̀ yorùbá ṣùgbọ́n kó kété tó dàgbà ló ti ń fọ́ ọmọ ẹ lọ́yàn fa yàtọ̀ sáwọn òkété tán máa ń dọ̀ wọn sí rí kan tán máa máa dáṣà pé ká máa ṣe é pàdé mọ́ ọ àròdá òjò ṣe ẹgbọ́n ọmọ làṣírí ọlọ́run bẹ́ẹ̀ là á tó wọn pé nǹkan ti ṣòun ìyẹn lọ̀bẹ ti gbé ọmọ lọ́wọ́ ọbẹ̀ gbọ́ ọmọ lọ́wọ́ ọbẹ̀ gbọ́ ọmọ lọ́wọ́ ní àjùdà ọbẹ̀ ti ṣòun tó máa ṣe ká ronú ká tó wà náà fi dáta àti òru sí òru ọ̀dẹ̀ ọmọ ènìyàn ló máa ń wúwá nú ẹ̀tàn kó tó wá máa ronú wá ti bọ́ sí abamọ fún ẹja ronú ká tó wà nítorí ẹ̀yọlá ká ronú ká tó wà nítorí àtúbọ̀ ọ̀tàn tó fi jẹ́ pé bí mo gún yán fẹ́ lẹ́túndé ṣàdòwò ọlọ́run ò ní jẹ́ bí mo tẹ bá bí mo dàkà sí ọlọ́run ò ní jẹ́ kí ni bàbá ń bèrè túndé ṣàdò lọ́ọ̀mì tó jọ pẹ́ lọ bẹ́rù bá dúpẹ́ túndé ṣàdò ààrẹ mọ́ ó ti di dandan ó tún gbà mìíràn sí o alẹ́kùn oore ìjájí yóò bá ṣe é fún wa alẹ́kùn oore ìjájí yóò bá ṣe é fún wa o alẹ́kùn oore ìjájí yóò bá ṣe é fún wa aṣèwé gbogbo ayé ló ti gbọ́ wọ́n ti mọ̀ ó gbogbo ayé ló ti gbọ́ tí wọ́n dẹ̀ ti mọ̀ pé túndé òjijì kì í ṣe onífuji ni o ti amákọ́rin tí ó lè túmọ̀ apádé àrídé ọgbọ́n òdúró ni ṣé lẹ́nu òjijì lẹ́hó lẹ́hó ti gbọ́ àwọn ọmọ kò gbé ìpariwo lásán òye
ani kon ba kon je pe kon ba ye o ani kon ba ke je wi pe omi poison won le gungun ni you can throw it to ba tun mu yin eran tun be la ara edigbe o awon agba ni ki la le fi ton araye lorun gan ko si bo mo kun le ba te pa mo se o iso ku so na ma ma so leyin won tun le ma pe so ohun oni kan ni aye da kun we ma fe nu parawo yi ati po mo jo wa ni tun bi ojiji na e pe mi e ba mi wi lowo kan ni ma gbe e ko mo kun le mo kale do adam si ala ni o mo kun le mo kale do iba ba won to ni lu kan je aro de lu mo ki le mo ka go agba pa o si le o mo duro mo ki won ala ni ori ja un to mo o adam si ala ni o ori ja un to mo awon to ti jojo bon ni ki se fu ji ori ja un to mo agba pa o si le o ori ja un to mo malala ni tun ti gborin de ori sa ni se te mo mi mo mi fi se re to ba jori fu ji ni gbogbo ara yo wu to wu wa na le forin da toro ti to le pa la ni sere tegan ni he ara ye e mo fi tegan kun bo ye e tun fi tegan kun sare nta te me so mo ri wa dun o o pa lulu to tun ki to wa pa ise ise ju ko ma se la lo gbo se ju ko le ni mi ni to bo le ti ara ye mo ko su pa sai di mi o su pa sai di ko re de ba ki mu mi babo ni malik baba suriya tu mi gbo lata nu di eni o ba di lola ko lo je ka le ri yin bo awa ta n ko si ni o ko lo je ka te si waju kabiyesi ko lo je da ba bo pa wu feligi jori ni bi se orin ase ala ni mo lo wu mi mo ko fe ma ko n ko lo ri je to ro wu mi mo ko fe ma ko n ko ni fuji o wu mi mo ko fe ma ko n ko lo ri je tori ka yan ko le ko ni ta ya ma do si o ni lati lo bon lori ko la ro jin le to ro wu mi mo ko fe ma ko n ko lo ri je bàbá bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ìkígbe kòrónà ni kòrónà yìí sójú ẹgbẹ́ àìsàn gidi ni àìsàn burúkú tó kó gbogbo ayé sí ọ̀run àìsàn burúkú tó fi pípa mẹ̀kún òun ó tí bá ti ṣàdó àmúfẹ̀ kẹ́ ẹ̀ máa sami ẹni àìsàn covid-19 kọ́ lọ mọ ìgbé àdó wa torí kòrónà ló jẹ́ ká máa lò bómú o gbúdọ̀ sọ̀rọ̀ sí ẹnì kejì jọ̀wọ́ má ṣe bọ́wọ́ rẹ̀ dà bẹ́ ní kankan mo wá wo àwọn mtn gan-an tún kìlọ̀ rẹ̀ jọ̀wọ́ má ṣe kọjá àdúgbò yín kò dúnlé kòrónà ló jẹ́ ká máa lò bómú o gbúdọ̀ sọ̀rọ̀ sí ẹnì kejì jọ̀wọ́ má ṣe fọwọ́ rẹ̀ ta bẹ́ẹ̀ ni kankan àìsàn yìí lè kú o ṣẹlù bá mi kòrò kó gbogbo ayé sì wà dáadáa jọ̀wọ́ bá wà mú kúrò ní nàìjíríà wa. amú mẹ́ta míì náà ní ìpínlẹ̀ ondo ẹ̀yìn dà. bá a tètè ku ọ̀rẹ́ ogún ọdún wa máa dọ̀ta ẹni ọ̀tá ogún ọdún wa máa dọ̀rẹ́ ẹni sẹ́ iná orí tẹ̀rí yẹn ni ìyọ̀dẹ̀ ẹ̀jẹ̀ tẹ̀rí yẹn ni ìyọ̀gùn nǹkan méjì tẹ̀rí yẹn ni jagun jagun máa ń bá lọ sójú ogun ẹ̀tẹ́ tí ẹ̀gbọ́n mi rò nínú kí n mu nínú kí n pa tí wọ́n bá wá dójú ogun ni ló máa di mẹ́ta kò sí jagun jagun tí ó bẹ lọ́hùn wípé kò ń mọ̀jàmọ̀ sálàmù alágbára alágbára tí ó bá ti lè jà ó tún rógun tí ó tún lè sá lọ ṣé mọ̀ pé irú wọn máa ná ń bógun lọ ìláyé dákun máa máa jẹ́ àgbógun lọ. mo sọ pé ẹ̀yin òbí ẹ mójú tọmọ yín o ẹ mójú tọmọ yín àtọ̀dá kábímọ sílẹ̀ bí èṣù ìyẹn kọ́ ló ṣe kókó tó rọ́mọ tá ò kọ́ ló máa gbélé tá a kọ́ tà ẹ mójú tọmọ yín kó tó di pọ́n ìyàwó o àtọ̀dà torí mo ní pé tán bá dé gungun ẹja apá yín oníkà àbọ̀rọ̀ tí ẹ rí yẹn tó fọmọlúàbí ẹ mójú tọmọ yín kó tó di pọ́nyàwó o. mo sọ bẹ́ẹ̀ I think a word is enough for the wise not so àbọ̀rọ̀ tó fọmọlúàbí yóò ya ẹ̀tẹ́ tí ẹ gbọ́ mo kàn fẹ́ kó máa yíwá apá ṣègbè kan sí láyé àṣepamọ́ ló wà kẹ́ free body ṣe jẹ́jẹ́ nítorí ẹnì kan nítorí ọ̀la ni nítorí ẹnì kan nítorí ọ̀la ni o nítorí ẹnì kan nítorí ọ̀la ni antena mo ní bàbá ìyá ńlá ló ń jẹ táyà ọkọ̀ mo sọ pé bàbá ìyá ńlá ló ń jẹ táyà ọkọ̀ ẹni bá pé ká má ṣe rèrè láyé ìyá tí ń jẹ táyà ọkọ̀ ni ó jẹ ẹni bá pé ká má ṣe rèrè láyé àtúndá
iya ti nje ta oko ni o je mo ko rin shiren today ni leader lola obi e ko mo yin ko le fun yin nisimi tori eni bimo to to lo jerin le aye eni bimo ti o to ere ki lo je ka to mo ko le wu lo la le fun ere je tori gbogbo obi to bimo ti o to mo e ekun la ni bo dale torojo ale se pataki pataki obi ni ka bimo ka de to toro nbe ninu kuria ni e gbo bo se wi obi ni pa to po ki won to le tere omo sugbon to mo ba da wa to mo ba ti la kan sanjo itoju obi ti ti dada lodo e obi to je iya to ye kan jo ro bo dale eja to won ma se to wa ni koko iyonu obi ni iyonu wa se da wa mo ni eja dupe lowo ile Mr. Fuji tada Fuji se ile ni gba ti won e mo eyan tan ko Fuji ni seyin to mo ma gba tan da Fuji sile o adua bari lo gba ori Fuji o le pa tori were lo ni Fuji lataye bari dosi iba to di Fuji o ni ma se ko nba yen iwo la ju ta wa mu o Fuji eni kan na lori ma fi wa doga adua bari lo gba ori Fuji o le pa eni kan lo bi mi wi pe kini Fuji o mo lori Fuji jori ti wa ni Naija cultural music la le fori Fuji we ede Yoruba la fi ko ri Fuji yen o le fa usa o tun le bi boko bo ba boyo fo ka mu lari ko fi ko isokan le mi nfe gbogbo fun ma isokan le mi nfe e ja fi ma sokan ka le kun le si bu de ogo isokan le mi nfe mo ni oyi pa po lajide banana so na fi safara ira pa po won ko le alayo gan ninu isokan lo le mu wa sa si yori abe mo pa sala ni ngoro ni gbogbo perform mi ni sisa ti lo se gbogbo ife lo se gbogbo olori juju ato lori Fuji o ori goma to fi mori is my gun hip hop artist meta tena to ku kile ro o so wa ko juju ka jo lo fe lo isokan le mi nfe isokan le mi nfe e ja fi mo sokan ka le hun le si bu de ogo isokan le mi nfe tori mo ni se mi ni omo tan so esi omo fa mu lorin ororo kabiru lo npede mo ni akule eyin oni temi ororo Fuji ma lo kiyin o bo se lo re ka mo tele o mi bo se lo so ma ni koko bo se lo lo se pataki o bi ko tori ko se ni ti o wu ko lo lowo ko ko le bo ra mu tan ko joko sinu office ko agbese lese o to ba mu wa ko tun wa je chickens si ba ka dara to ti wa se agba eda leyin ka ni suru ka tun ma sadura asin because tori mo ni ka biru jiji ti mo ji atewo mu bala mi o meni to ko sibe ase o mu bala lo je ki mo yen daju tojo bala mu ma ba won la layo ani tojo bala mu ma ba won la ruyo lori mo wa fo ni wa o àwọn afọ́nù wa jíbọ́lá ìlédè òun lọ rẹ òyò rẹ mo la jíbọ́lá tí wọ́n bá ti mọ̀ wá mí olùkẹ́ bí tẹ̀mí kan ti mọ̀ wá ẹ̀ o kò sí rèé lẹ́yìn ká máa sọ̀rí ara wa bí ipá sórí mo ní àìtẹ́tẹ́ jí ló mú inú ọ̀tá dùn tábà wá àjìtàn inú wa mọ̀ bá àwọn ọ̀tá lé ẹjọ́ inú wa mọ̀ bá àwọn ọ̀tá òde ẹ bá sọ fún wọn kan lọ́hùn mi àlùwà aláwo tábà ọ̀pọ̀ sọ pa àwọn onílé mú tó dẹ wá mọ̀ pa lọ́lọ́run lẹ́yìn o ojú àtẹni mi tó bá di ọ̀la ṣe ojú àtẹni mi tó bá di tomorrow bí nǹkan ṣàpọ̀mọ̀ ọ̀sùn ni mí jù ọ̀la ìlújẹ o ẹ bá mi kí wọn lọ́sùn ẹ wá yà wọn lóhùn pé ọmọ ọ̀sùn kì í sùn o èèyàn tó bá sòlùkẹ́ bí mi kò ní sùn mi kò ní sùn yóò kan sáàmà òná ní òná torí ló jẹ́ kí n sọ pé mo ní ọmọ àbẹ̀fẹ́ orí ló mọ̀ sí bọ́lá olórin àwọn ènìyàn ní máa ló lọ ò ṣe bórí màá ló mọ ẹni tó máa pẹ láàyè ṣe bórí màá ló mọ abẹfẹ kábírò èmi gangan lòlóró èmi ọmọ tí ó ràn yàn ọ dúpẹ fọ lọrun ẹmí mi dọjọ ò ní ọmọ àbẹfẹ àjíbọlá torí pọpọ ló ti kú ọpọ ń bẹ lẹwọn ò ọmọ àbẹfẹ olúkèbí. ní báyìí ẹ jẹ́ kí n fi àwọn mẹ́ta tikiti hàn yín àwọn nìyí. lójú ọ̀tá kaṣá máa wà lókè ní ká máa yan fanda bíi ti
Adizoro.